وأصيلا هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما تحيتهم يوم يلقونه سلام أعد لهم أجرا كريما صدق الله العظيم ولكن يجب ان يكون
lọ sí general hospital mọ wá tẹkọ bọ bá wá tẹkọ bá ara inú jẹ ni wọn ti kẹjà wọn ò ní jẹ wọlé ibi tó bá ara wọn náà wọn mà kọ́ lọ sọrọ fún ọ wọn á hàndí ẹsẹ ẹlòmíì rárá bí ẹlòmíì ọjọ ìkẹta láti ní oṣù ká wọn bá sí bí kùsì láti sọwọ àṣìṣe lálẹ tí ìyẹn ní kọ mọ. ṣàkárí náà lọ rọ bí. páìpù tí ń bẹ láwọn ọmọ ẹgbẹ ènìyàn tí yóò dára ta tì mí ẹjẹ gba tiẹ kódà wọn pe kí nìkan ní gbọgbọ bó wọn bá mú yẹn tó bá tú ẹrí pé kí ní òun fẹ bá fi máa mú kí máa ń ta sánsá mi kí ti ń sara lóore lò. páìpù tó gbanú ara wa ọ̀tọ̀ kẹjẹ ọ̀tọ̀ tómi ọ̀tọ̀ ẹ wá wùlí tó wà lọ mú agbá eyi nìkan bẹ ní yàyà àbá ọpọlọ ní jẹ tí mẹmọ yẹn bá tà sí etí ẹ pa ọ. ṣàkárí náà mọ̀rọ̀ bí. dókítà ọ̀gá tó lè sẹ́yìn wò sí. àfi ọlọ́run tó nìkẹ́ àwa ni ọdún pẹ́ bọ́lá wọn lọ́sọ̀ pé ara wọn mọ́dún. lọlé ìlà ìlà pé àlàmé. lẹ́yìn wọn bá yẹ ọwọ́ jọ èmi nígbà tó ti bẹ̀rẹ̀ àwẹ̀ wàlá ìtàlá ẹ̀ lómi òfin jẹ tọ́fẹ́ báyìí ẹlòmí ò ti gba 1000 naira lẹ́jọ́ báwẹ̀ ti bẹ̀rẹ̀ wàlá ìtàlá ìsúmọ́dìlá nísìnyí wọn kó gbọ́ lọ́wọ́ fún kúndà ọlọ́wọ́ sàánú ẹ ọjọ́sẹ̀ ọwọ́ sọ. mami ẹjọ́ ọ̀sẹ̀ ẹ̀rọ mi ọjọ́sẹ̀ mo dẹ̀sẹ̀ lánàá yẹn o ìjọba fún àṣírí dẹ̀sẹ̀ láàbílà ìlànà mo ṣe wá ń jẹ́ ti ẹ̀ ni wọ́n gbé síwájú ẹlòmí kò lè jẹ́. ìdí àtà ìyàwó ìyàwó ikọ̀ ọ̀nàwọ̀ nára fọ́npọ̀ ká wọ́n fi àpò lọ́họ́ ghana màsìkò ní àdúgbò ìpẹ̀lú mọ́lẹ́ yìí náà pọ̀ àwùjọ àwọn máa bí àwọn àtàkùn ìjọba àwọn àtìkílẹ̀ àyẹ̀wò orílẹ̀ ìṣe ọ̀wọ̀ àdúgbò bọ́lá tó bọ̀ sí àwọn kó lọ́wọ́ máa bí o. ṣàkárí náà mọ̀ ọ́ dé. wọ́n ní ọ̀gá ọ̀sìpìtì wọn pè ní fẹ̀yìn tọ́lá bàbá yẹn wá sọ pé àwọn máa lọ́gbọ̀n kẹta àwọn máa dá sí àmọ́ ìsí abẹ́ làwọn máa ṣe fún kó nípa àwọn ṣe máa ṣe láà ìlà ara. ṣàkárí náà mọ̀ ọ́ dé. aláàbí wọn ṣiṣẹ́ lórí ẹlòmí wákàtí kan wọ́n ti rọ́jú fún ẹ̀ wọ́n sì bọ́ síbi ẹlòmí láàrin ṣẹ́jú máa fá mi kèésì àwọn ni wọ́n ń ṣe olúwa ní ṣe. ṣàkárí náà mọ̀ ọ́ dé. bàbá àwọn owó ìdákẹ́bẹ̀lẹ́ fóònù mi ní ìsìn wọ́n la ní wọ́n tọ̀ wọ́n wá yọ káwẹ́ẹ̀nù káwẹ́ẹ̀nù dábínú ra
Oh,
be a baron to be a nominee. Ever put the same in our name. Apostle, Pastor, tell Pastor, come by my loose. Pastor, come by my door soon. Pastor, don't just be saying for my door. Someone in Yari, Lord, see what in Yari. Yana, no one alone, you're not going to come up and send you away. And tell the Korean, that it's your just be your loyal dada. Your loyal Sari dada. Your body, your dog, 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 your dog,